kí ọ alápẹ̀kẹ́ wa. ẹ kára mi lé ọlọ́jọ́ ìbí. Abíọ́lá ń kí ọ àpẹ̀kẹ́ aya rẹ̀. ẹ kára mi lé ọlọ́jọ́ ìbí. ó tún ti lé lọ́dún àwa ń bá ọ dúpẹ́. ẹ kára mi lé ọlọ́jọ́ ìbí. àpẹ̀kẹ́ ọlọ́jọ́ ìbí ooo. Arámìdé mọ́rọ́mọdé àyà Abíọ́lá Àkàndé ni mò ń pè o. ọmọ táyé lolú èjìrè ará sókun gbogbo ọjọ́ kẹrìnlá oṣù kẹfà ṣé bó ń kúkú làyájọ́ ọjọ́ òbí rẹ. Àpẹ̀kẹ́ aya rere nílé Abíọ́lá Tèmítọ́pẹ́ mo bọ́ lọ́jọ́ òbí yọ o. ọmọ Fálànú mò ń bárámìdé dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó tún mú ọlọ́dún tuntun. ó wá ní bàyájọ́ ìbí èyí ṣàṣe mọ bógo ti jẹ́ tolúwa. ẹ̀mí rẹ tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ láyé o pẹ̀lú ara líle kókó tó ń ta láàfíà. Arámìdé ò ní sẹ́kù o. Mọ́rọ́mọkẹ́ ò níyàn kú mọ́ wa lójú. gbogbo tó o bá ń dáwọ́lé ni ó máa yọrí sí rere. ẹgbà wá nígbàdí ọwọ́ rẹ̀ dànù. ìyàwó Abíọ́lá Àkàndé aláṣẹ Agbo Technologies màmá ẹ̀bùn olúwa màmá ìní olúwa màmá Martins. ọkọ rẹ ò ní kú mọ́ lórí o. ìwọ kan ò ní dùbúlẹ̀ àìsàn. ọmọ rẹ lọ́kùnrin ò ní kú ọmọ rẹ lóbìnrin ò ní ṣàìsàn. ikú ò wá nípo nímẹ̀yẹ rẹ òwò tó o bá ṣe ò ní yí dànù. bí ṣe gbọ́dọ̀ méjì péré o. jẹ́ǹkì ọ̀rọ̀ orílẹ̀ èdè agbébí ọlọ́mọ. Arámìdé rọ́mọkẹ́ Àpẹ̀kẹ́ o. ìwọ lọ́mọ akọ ọmọ ògbólú ọmọ láre ọmọ lálùjọba lálùṣèjọba àgbààgbà mọ̀jòyè mọ́lẹ̀yọ̀ àgbààgbà tó mọ tápá mi gbòòrò àyínlé lọ́ta ló mọ̀gé ṣe ọmọ bẹ́ẹ̀ sunwọ̀n ta ni ó bí yín léèrè ẹ̀yin lọ́ máa lé múlẹ̀ rà ọmọ gbàgbárù nílé ọlọ́tí olúrorí ọ̀tẹ̀ tẹ́ mo kì báhùn ni olúbíńpé ọ̀tẹ̀ tẹ́ máa jí farọ̀ dáná kúlíkúlí mo ní tó bá déré tápà mo lè ṣe bó bá dàwẹ́ tápà mo sì lè gbà bó bá dijọ́ òkú tápà wọn ò ní sílé òkú tápà wọn aṣòro àti sí ayé wọn ojú gbà wọn ojú kọ níjọ́ mo gbọ́ pélé tápà ń jó lé olúro rẹ mo sáré títí mo fẹ́ ẹ kú àánú mi mo fẹ́ ẹ bọ́dọ̀ ọ̀ya lọ torí aṣọ kọ́ torí ẹ̀wù kọ́ àánú mi torí ìsásùn ẹja ni ọ̀tẹ̀ tí ò tẹ́ lọ́rùn aṣọ rẹ̀ ló tẹ̀ lọ́wọ́ mo lókù tápà wọn aṣòro àti sí àwẹ̀ wọn aṣòro àti gbà nígbà tápà bá kú wọn ní ẹ̀ bá wọn tutù òwú wọn ní ẹ̀ bá wọn afárá oyin òtútù òwú sọpọ̀ afárá oyin sọ wọn níbàlẹ́bà lálẹ́lú ọ̀ya ọkọ rẹ̀ Abíọ́lá Àkàndé ló ní kí n máa kí ọ ó lóun mọ rírì rẹ̀ ó láya rere ní ọlọ́ọ̀dẹ òun ikú òwá níyà yín o ẹ ó jọ pé fúnra yín kárin àrùn onífilẹ̀ ẹ̀yìn sọ̀dẹ̀dẹ̀ Arámìdé rọ́mọkẹ́ Àpẹ̀kẹ́ o ó wá ní fàyájọ́ ọjọ́ ìbí èyí ṣàṣemọ ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀ láyé o pẹ̀lú ara líle kókó tó ń ta láàfíà happy birthday to you long life and prosperity. àyájọ́ òbí rẹ kò ní jáse mọ́. ẹ kára mi lé ọlọ́jọ́ ìbí. kò ní jáse mọ́ kò ní jáse mọ́. àyájọ́ ìbí òní o.